Ẹ kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta. Àná a ò ní ìwàásù orí afẹ́fẹ́ torí ìdí kan tàbí òmíràn. Ṣùgbọ́n lónìí ní òwúrọ̀ yìí a tún ti dé ní orúkọ Olúwa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bàbá tó tún fún wa ní oore ọ̀fẹ́ tó tayọ, tó ràn wá lọ́wọ́ láti tún gbèǹde lónìí. Gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́, ẹ má bínú àná pé ẹ ò gbọ́. Mo sọ́rí gan ni. Lórúkọ Jésù, ibi ò ní bí fẹ́nikẹ́ni wa o. Ààbò Jésù Kristi kó dájú lórí wa. Òní ni ọjọ́ Jímọ̀ olóyin lónìí. Ní orúkọ Jésù, ayé wa yóò dùn fún oyin, yóò kún fún oyin gan-an. Ayé wa yóò sì dára. Lónìí, ohun tí a fẹ́ fi bá ara wa sọ̀rọ̀, òun náà ni òdodo ní gbé orílẹ̀-èdè lékè. Òdodo, the truth, ní gbé orílẹ̀-èdè lékè. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ní ẹ̀gàn orílẹ̀-èdè. Orílẹ̀-èdè wo ni níbi tán ti ń jiyàn gbé káàkiri? Orílẹ̀-èdè wa nìyẹn, ẹ̀gàn nìyẹn. Ẹ̀ṣẹ̀ ló sì fà á. A fẹ́ wo ìwé òwe orí 14. Ibẹ̀ la ti mú lónìí. Òwe orí 14, ẹsẹ̀ 24. Òwe orí 14, ẹsẹ̀ 24. A tún lè fi 35 sí àbí 26. Bíbélì sọ pé òdodo ní gbé orílẹ̀-èdè lékè, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ní ẹ̀gàn orílẹ̀-èdè. Wá máa gbọ́ ẹsẹ̀ tó gbẹ̀yìn rẹ̀ o. Ojú rere ọba ń bẹ ní ọ̀dọ̀ ọlọ́gbọ́n ìránṣẹ́, ṣùgbọ́n ìbínú rẹ̀ sì sí ìránṣẹ́ tí ń hùwà ìtìjú. Ìbínú rẹ̀ sí ìránṣẹ́ tí ń hùwà ìtìjú. Tá a bá fi Ọlọ́run wé ọba, ojú rere Ọlọ́run ń bẹ ní ọ̀dọ̀ ọlọ́gbọ́n ìránṣẹ́, ṣùgbọ́n ìbínú Ọlọ́run sí ìránṣẹ́ tí ń hùwà ìtìjú tàbí ìwà ẹ̀ṣẹ̀. Ìwà ìtìjú tàbí ìwà ẹ̀ṣẹ̀. Ohun tí à ń sọ ni pé, ṣé ẹ rí orílẹ̀-èdè tí ò níyì, a jẹ́ pé yóò máa gbé ìgbé ayé ìwà mímọ́, ìgbé ayé tí kìí mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀. Ẹni tí à ń pe orúkọ Olúwa mọ́ kìí mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀. Ẹni tó ń dẹ́ṣẹ̀, tí a bá pe orúkọ Olúwa mọ́, yóò máa ba orúkọ Olúwa yẹn jẹ́. Tán bá ti ń pe orúkọ Olúwa tí wọ́n sọ pé lágbájá náà, òun náà máa jíṣẹ́ Olúwa, wọn ẹni tó jẹ́ kó gbà ìyàwó oníyàwó lánàá, ṣé ìyẹn náà jíṣẹ́ Olúwa bẹ́ẹ̀? Ṣé òun lè gbà kán gbà ìyàwó tòun? Ṣé ẹ rí i pé ẹ̀gàn ti bá a? Pé tó bá jẹ́ torí ẹni ló ń sin Olúwa lẹ pè ní ìránṣẹ́ Ọlọ́run, kódà èmi ò tilẹ̀ ní jẹ́ ọmọ Ọlọ́run mọ́ o. Tó bá jẹ́ ẹni ní àáfàá tí ó mọ kírun fún wa mọ́sálásí, èmi ò ní lọ mọ́sálásí yẹn lọ kírun o. Ẹ̀gàn ti ń bá orúkọ Olúwa. Torí ìránṣẹ́ kan tí ò gbégbé ayé ìwà tó mọ́, kò gbégbé ayé ìwà tó mọ́. Ẹ wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé orin Dáfídì 24. Mo fẹ́ ká wò. Orin Dáfídì orí 24. Mo fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn sí wa ńbẹ̀. Ẹ má gbàgbé o. Àkórí ọ̀rọ̀ wa ni òdodo ní gbé orílẹ̀-èdè lékè. Bí orílẹ̀-èdè Nàìjíríà báyìí, tá a bá ní òdodo dáadáa,
ẹ rí pé orílẹ̀-èdè wa ò lékè, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ni ẹ̀gàn orílẹ̀-èdè. Matthew 24 mo fẹ́ ka ẹsẹ̀ 3, ṣùgbọ́n ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti number 1, 3, 4, 5 gangan ni mo ní dé 6. Bíbélì sọ pé láti Matthew orin Dáfídì orí 24, Psalm 24, mo fẹ́ bẹ̀rẹ̀ láti verse 1. Ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Nítorí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ilẹ̀ tá ń tẹ̀ yìí, tá kọ́lé sí yìí, tí mọ́tò wá ń rìn yìí, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀, ènìyàn tó wà nínú ayé yẹn, t'Olúwa ní. Ẹ̀yin tẹ́ wá ń talẹ̀ plọ́ọ̀tì kan, ẹ ní ju plọ́ọ̀tì kan yẹn o, plọ́ọ̀tì kan gan àmọ́ bóyá ẹ ṣì ní. Ẹ ń ta fẹ́yàn 10. Sàní Adé ní ẹni bá réko àkété kó rọra ṣe, ẹni bá réko ìgbẹ̀yìn kó rọra ṣe, ẹni bá réko àkété kó rọra ṣe, ẹni bá réko ìgbẹ̀yìn kó rọra ṣe, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ń bẹ lÉkòó. Ohunkẹ́ni tí ò gbọ́n, ẹni tó bá ṣiṣẹ́ ẹ̀tọ́ kó lówó, tó bá lówó lọ́wọ́ rẹ kó rọra ṣe. Jìbìtì ń bẹ ní Lagos, ó ń talé kan fẹ́ ní 8. Ṣé wọ́n ń ta Ìlọrin náà? Àbí wọ́n ń ta l'Ọ́ṣun? Àbí bo wọ́n ń ta Ìbàdàn? Bẹ́ẹ̀ ni ó ṣe wà. Torí pé àwọn ẹlẹ́ṣẹ̀ wọ́n ti wá gba ìṣàkóso gbogbo dáradára. Àwọn tó mọ̀ọ́mọ̀ ń fẹ̀ṣẹ̀ ṣeré, àwọn kò fẹ́ ṣiṣẹ́, wọ́n sì fẹ́ lówó, wọ́n fẹ́ náwó. Àwọn ló ń ta ilẹ̀ kan àbí ilé kan fẹ́ni 8 tí Sunny fi kọrin yẹn. Now, gbogbo ẹni wá ń ṣe yẹn ti mọ̀ pé inú ẹ̀ṣẹ̀ ló wà. Gbogbo ibi tán bá ti ń ṣerú ẹ̀, ẹ̀gàn máa ń bá orúkọ ibẹ̀. Bẹ́ẹ̀ náà ni orílẹ̀-èdè, pàápàá jùlọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Mo fẹ́ ka verse 3, 4, 5 and 6, 3 to 5 náà. Ṣé rí ẹni tí ò ní kó ẹ̀gàn bá orúkọ Olúwa, òun ni ó mú iyì bá orúkọ Olúwa, òun ni yóò sì máa gbé abẹ́ òjìji Olúwa, òun l'Olúwa ó fẹ́ràn. Ẹni tí ó bá ti mú kó ẹrẹ̀ bá orúkọ Olúwa, Ọlọ́run ò fẹ́ràn rẹ̀. Torí òdodo ní ń gbé orílẹ̀-èdè lékè, ẹ̀ṣẹ̀ ni ẹ̀gàn orílẹ̀-èdè. Now, ẹni tó fẹ́ pé tí a ti sọ fún wa pé ojú Olúwa mọ́ kì í rí ẹ̀ṣẹ̀. Ẹni tí ó bá wá gbàdúrà tádúrà rẹ̀ ó gbà, òun ni mo fẹ́ kà fún wa yìí o. Verse 3, Psalm 24 yẹn, orin Dáfídì orí 24, mo fẹ́ ka ẹsẹ̀ 3, 4, 5. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? A ti kà fún wa nípa àwọn ọmọ Ísírẹ́lì tí Mósè yà wọ́n sí mímọ́, ó ní ẹ má ṣe fọwọ́ kan òkè yìí o, ẹ dúró ní ẹsẹ̀ òkè, ẹ má ṣe súnmọ́. Torí pa yà wọ́n sí mímọ́ ni a mọ̀ bóyá ó di mímọ́. Èrò inú ènìyàn ni ó sọ bóyá ó di mímọ́ àbí kò mọ́. Ta ni ó wá gorí òkè Olúwa lọ? Mósè tó mọ́. Mósè tó mọ́, òun ni ó gorí òkè Olúwa lọ. Àwọn ọmọ Ísírẹ́lì tí kò mọ́, àwọn ni ó wà ní ìsàlẹ̀ òkè, wọn sì gbọdọ̀ fọwọ́ kan òkè kí wọ́n bá kú. Òun náà ṣe sọ fún Mósè nínú Exodus 20:19 pé wò má jẹ́ k'Ọlọ́run bá wa sọ̀rọ̀, torá wa ò mọ̀. Ìwọ ni k'Ọlọ́run mọ bá sọ̀rọ̀ kó wá mọ sọ̀rọ̀ Ọlọ́run fún wa. Ẹ wò sí wo bí t'Ọlọ́run ti bá wọn dá májẹ̀mú ní Exodus 19 verse 6 pé òun ó sì àwọn Ísírẹ́lì ní orílẹ̀-èdè àlùfáà. A jẹ́ pé gbogbo wọn ni ó jẹ́ àlùfáà fún Ọlọ́run. Ìgbà tó di Exodus 20 náà bírèkì covenant láàrin àwọn àt'Ọlọ́run.
wọ́n sì ti sọ pé àwọn ó ṣe o, àṣẹ wọn lè ṣe torí pé ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́wọ́ wọn. Ẹni tí ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀ ló máa ń bẹ̀rù, òun ló máa ń páyà, òun ló máa ń ṣe tí ò tọ́. Ẹ̀ṣẹ̀ ni ẹ̀gàn orílẹ̀-èdè. Ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Kì í ṣe ẹni tọ́wọ́ ẹ̀ ò mọ́ tó kún fún ẹ̀jẹ̀, tàbí tí ọkàn rẹ̀ tó fi ń gbèrò búburú. Ẹni tí ó ń búra ẹ̀tàn, ara ẹ̀tàn, kò lè gorí òkè Olúwa lọ. Àwọn ẹlẹ́gàn, àwọn tó mú kí ẹ̀gàn kó bá orúkọ Olúwa, wọn ò lè gorí òkè Olúwa lọ. Bẹ́ẹ̀ ni àwọn tó mú kí ẹ̀gàn kó bá ọmọ Nàìjíríà, ìbáṣọ lórí ìbáṣọ ọmọ ẹ̀yìn, ẹ̀gàn bá orúkọ orílẹ̀-èdè yìí torí pé ìwà àwọn ènìyàn burú. Ó ní wàásù yìí ṣe jáde àti ìwàásù tọ̀hún. Òní ni Jímọ̀ Olóyin, ẹ jẹ́ ká lọ sí mọ́sálásí, ká lọ kírun. Ẹ lọ bẹ̀, go there. Àwọn ìmáàmù, àwọn àlùfáà, wọ́n ó ka ọ̀rọ̀ Ọlọ́run sí yín. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ẹ máa mú lò, ẹ jẹ́ kó yí ọkàn yín padà. Tí gbogbo wa bá gbà láti jẹ́ ẹni mímọ́ fún Ọlọ́run, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé orílẹ̀-èdè ò ní rí bó ti rí. Inú fu àyàfu, ẹni sùn ilé ẹ̀gàn ẹ̀rù ń bà á, ẹni ń travel ẹ̀rù ń bà á, ẹni wà ń bíṣẹ́ ẹ̀rù ń bà á, torí ìwà ipá ti pọ̀ ní orílẹ̀-èdè jù. Ṣùgbọ́n tá a bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí, ṣe mọ̀ pé Ọlọ́run lè ràn wá lọ́wọ́ láti yí padà. Tọ́lọ́run bá sì ti ràn wá lọ́wọ́ láti yí padà, a jẹ́ pé wàhálà orílẹ̀-èdè wa fúyẹ́, a jẹ́ pé ẹ̀gàn orílẹ̀-èdè wa yóò kúrò. Ẹsẹ̀ 5, òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Ẹni tó ní ọwọ́ mímọ́ yóò rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run, tó sì ní àyà tó funfun yóò rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. Òun ni ó lè ké pe Ọlọ́run, Ọlọ́run ó dá lóhùn. Ẹni tó ní ọwọ́ mímọ́ tó sì ní àyà funfun, òun ni ó lè ké pe Ọlọ́run, Ọlọ́run ó sì dá lóhùn. Ṣùgbọ́n ẹni tó ń dẹ́ṣẹ̀, tó lọ́wọ́ ẹ̀ṣẹ̀, tó ní ọkàn tó ń hùwà ẹ̀ṣẹ̀, tó ń hùmọ̀ ẹ̀ṣẹ̀, bó pe Ọlọ́run, Ọlọ́run ò ní dá lóhùn, torí Ọlọ́run kì í dárú ẹni bẹ́ẹ̀ lóhùn. So ìrìn àjò yìí ni à ń sọ fún wa. Ẹ jẹ́ kí àwa pàápàá kó rìn. Verse 6, èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ, tí ń ṣe àfẹ́rí rẹ, Ọlọ́run Jákọ́bù. Ṣé ẹ mọ̀ pé ibìkan Ọlọ́run sọ pé òun ni Ọlọ́run Abraham, òun ni Ọlọ́run Ísákì, òun ni Ọlọ́run Jákọ́bù. Ìran kan náà dẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ṣẹ̀rí pé Ọlọ́run lè trust wọn. Ó yẹ kọ́lọ́run lè trust àwa ọmọ Nàìjíríà náà. Àwa náà tí a ní à ń pe orúkọ Olúwa, ó yẹ kọ́lọ́run lè trust wa. Tọ́lọ́run ò bá lè trust wa kò dáa o. A jẹ́ pé ìwà ipá wa ló yà wá kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run. Mo fẹ́ ka Psalm 15 sí wa. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Sáàmù orí 15, ẹsẹ̀ 5 péré ló wà ńbẹ̀. Olúwa, ta ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ rẹ? Ta ni yóò máa gbé inú òkè mímọ́ rẹ? Ta ni? Dáfídì ló ń béèrè o. Ìdáhùn rèé o ní verse 2. Ẹni tí ó rìn déédéé, tí ń ṣiṣẹ́ òdodo, tí ó sì sọ òtítọ́ inú rẹ̀, ẹni tí ó máa ṣe àtìpó nìyẹn. Ẹni tí ó máa gbé àgọ́ Ọlọ́run nìyẹn. Ẹni tí ó máa gbé inú òkè mímọ́ rẹ̀ nìyẹn. Ẹni tó rìn déédéé. Ṣé mi àtẹ̀yìn náà tí mo ń sọ, àtẹ̀yìn tẹ́ ń gbọ́, ṣé à ń rìn déédéé? Sáà mọ wá ibi ọmọnìkejì wá. Verse 3, ẹni tí kò fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ ẹni lẹ́yìn, tí kò sì ṣe ibi sí ẹnìkejì rẹ̀, tí kò sì gba ọ̀rọ̀ ẹ̀gàn sí ẹnìkejì rẹ̀, àwọn tí ó máa ṣe àtìpó nínú àgọ́ rẹ̀ nìyẹn o.
ní ojú ẹni tí ènìyàn kénìyàn di gígàn, ṣùgbọ́n a máa bu ọlá fún àwọn tí ó bẹ̀rù Olúwa. Ẹni tí ó búra sí ibi ara rẹ̀ tí kò sì yí padà, àwọn tí ó máa gbé abẹ́ àgọ́ rẹ̀ nìyẹn o. Ẹni tí kò fi owó rẹ̀ gba èlé, tí kò sì gba owó ẹ̀bẹ̀ sí aláìṣẹ̀, ẹni tí ó bá ń ṣe nǹkan wọ̀nyí kì yóò yẹsẹ̀ láéláé. Ṣàtìgbọ́, àwọn tí ó ṣe àtìpó nìyẹn, àwọn tó lè bá Ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run ó sì dáhùn. Àwọn tó lè kọmandíọ̀ ẹ̀mí èṣù tí wọ́n sì wọ́n sáré gan. Àwọn tó mọ̀ pé èṣù nìkan ni ọ̀tá wọn, kì í ṣará ilé wọn, kì í ṣẹbí wọn, kì í ṣe ìyáálé ọ̀kan. Sátánì nìkan ni ọ̀tá gbogbo wa, ni ọ̀tá Ọlọ́run náà. Kò sí ẹnikẹ́ni, kò sí ohunkóhun tẹ́nikẹ́ni gbọ́dọ̀ ṣe sí wa tá a gbọ́dọ̀ mọ́ dáríjì. Tí mo ń sọ nìyẹn. Tó bá ti lẹ́nìkan, ọ̀run láti parí ìjà, ọ̀run wo lẹ́ ti parí ìjà? Sọ́nà ń parí ìjà lọ́run. Tó bá ti wà nú àwọn tó lọ́run lẹ́ ti parí ìjà, àjẹpọ̀ ti ní problem, àjẹpọ̀ lè dọ́run yẹn. Torí ayé ni rọ́mọ, ọ̀run ògbèké. Gbogbo ẹni bá ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀, iṣẹ́ ìríra, kò lè wá síwájú Ọlọ́run láti béèrè ohunkóhun. Òun náà ló sì sọ fún wa pé òdodo ní gbé orílẹ̀-èdè lékè. Ẹ̀ṣẹ̀ ní ẹ̀gàn orílẹ̀-èdè. So gbogbo orílẹ̀-èdè tó bá ti jẹ́ pé láti orí olórí ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, ẹni ẹ̀gàn ni wọ́n jẹ́. Bọ́ bá dé kí náà ti ń pè airport ẹlòmíì, wọ́n yẹ̀ wọ́n wò tipátá wọn ni. Torí pé wọ́n ti wò sórílẹ̀-èdè ló ń bọ̀ bí àwọn kidnapper, àwọn bandit, àwọn Boko Haram, wọ́n á yẹ̀ ọ́ wò pátápátá ni. Ṣé ẹ rí pé ẹ̀ṣẹ̀ ti dá ẹ̀gàn lẹ̀ fórílẹ̀-èdè? Ó wá yẹ ká yẹra wa wò lónìí. Gbogbo àwa tí a ń ké pe orúkọ Olúwa, ẹ jẹ́ ká yẹra wa wò. Gbogbo àwa tá ń ké pe orúkọ Olúwa, ẹ jẹ́ á yẹra wa wò. Bíbélì ni mo ti kà sí wa yẹn o. I want to read it in English. The theme: righteousness exalts a nation. Righteousness exalts a nation. I read from Proverbs 14, verse 34. Righteousness exalted a nation, but sin is a reproach to any people. Righteousness, when a nation is righteous, the people are righteous. When a nation, beginning from the leader, is sinning, practicing sin all the time, promising and failing, that's a sin. You know you will not do it and you promise them, I will do it. That's exactly I will do. Okay, don't worry, I will tar road into your sitting room. And you know you will not do it. That's a sin. It is bad. I will put food at the doorstep of everybody every month. 100,000 naira worth of food. And the month comes, you didn't do it. That's a sin. It is a sin. It is a promise that failed. God did not want you to promise anyone and fail. And if you promise and fail, then it means you are deceiving God. You are not deceiving man. You are deceiving God. God is not happy. I want to read Psalm 24 to us, beginning from verse 3 to verse 6. Or I start from verse 1. The earth is the Lord's, and the fullness thereof, the world and they that dwell therein. For he hath founded it upon the sea, and established it
upon the floods. The earth is the Lord. God created the earth and the fullness thereof, the world and they that dwell in. God created all of us. The earth that God created, the land that God created, one person will just rise up and sell a plot of land to about 8 people. That is bad. It is sin. You know you have only one plot and you have even sold it. Now you are reselling it. It is a sin. That is what is causing reproach to this nation called Nigeria. If we all agree to come out of our sins, to come out of the dungeon where we place ourselves, then God will be happy with us and God will answer our prayers. But when some people choose to kidnap, some people choose to be Boko Haram, some people choose to be witch and wizards, and some people choose to do all manners of sins, robbery, hire killing, and so on and so forth, you are destroying the image of that nation. And we are in Nigeria. Look at all this chaos we have put ourselves into. It is bad. Verse 3, who shall ascend into the hill of the Lord? Or who shall stand in his holy place? That's a question. Who is he that will pray for us? Who is the imam? Who is the prophet or the pastor? Yes. What are we doing to put the congregation in the request of God? God is telling you, this is what I want. We read about 10 what is it called? Commandment the other time. Are you practicing all the 10? What God says he did not want? Are you practicing to be holy and be righteous? Have you forsaken your sins? Are you doing good to all, to everyone, to all peoples? The north, the south, the east, the south, the so on, so on, so on. Are you practicing holiness with the people you dwell with? God is asking you. Who will dwell, who will ascend into the hill of the Lord, or who will stand in his holy place? Listen, verse 4. He that hath clean hands and a pure heart, who hath not lifted up his soul unto vanity, nor sworn deceitfully. Those are the people who can pray to God and God will answer. Those are the people who will be in the holy place of God. That's all. Outside that, you cannot be. He shall receive the blessing from the Lord, that's verse 5, and righteousness from the God of his salvation. This is the generation of them that seek him, that seek thy face, O Jacob. Those are the people who can dwell in the house of the Lord. I want us to go to Psalm 15. It says almost the same thing. Lord, who shall abide in thy tabernacle? That's a question. Who shall dwell in thy hill? Now listen to the answer. He that walketh uprightly and walketh righteousness and speaketh the truth in his heart. Those are the people who will abide in thy tabernacle, in thy tabernacle. He that backbiteth not with his tongue, nor doeth evil to his neighbor, nor taketh up a reproach against his neighbor, in whom eyes a vile person is contemned, but he honoureth them that fear the Lord. He that sweareth to his own oath and changeth not. He that putteth not out his money to usury,
nor taking reward against the innocent. He that doeth these things shall never be moved. Those are the people God wants. Those are the people God wants. So if you dwell, if you are the type that backbite other people, God is not happy with you. If you backbite other people, God is not happy with you. If you don't walk uprightly, God is not happy with you. If you are the type that walk iniquity, God is not happy with you. What God is saying is, if you will dwell in his place, in his tabernacle, then you should walk, you should be somebody who is holy and somebody who is righteous. You should be. If you are not, then you are in trouble. You are in trouble with God. So, to bring back the glory of Nigeria, let us not walk in iniquity. To bring back the iniquity of the integrity of Nigeria, let us not walk in iniquity. Let us walk uprightly, and God will be happy with us, and Nigeria will be good again. So if Nigeria is not good, we are the cause of the evil that is destroying Nigeria. Let's make sure that Nigeria is good. Let's do all we can do. Let's play our own part. Let's play our own role in Nigeria. Let's live a holy life. Let's live a righteous life. And God will help us in all our ramifications. I decree and declare that as you go for work this morning, God will see you through in Jesus' name. As I go to my place of work this morning, I pray, God, that I will live a life of righteousness. And God will bless this country again as he had blessed it before. You know, this country was blessed before. This country was blessed before. So let's go back to that blessings which we had received. Let's forget about sins. Let's forget about iniquity. Talking jaga jaga, jugu jugu, jaga jaga. Let's put it off. Otherwise, we will remain like this for life. One generation come, another generation remain. One generation go, another generation come. And we will be going like that. Let's stop it. And God will bless our generation in Jesus' name. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa. Ọlọ́run aláàánú wa. Ọlọ́run olóore ọ̀fẹ́ wa. Ọlọ́run tó ń ṣe ohun gbogbo nínú ayé wa. Ọlọ́run tó tún ṣèjọba nínú ìjọba ènìyàn. Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run a gbé yín ga. Fún ìwàásù ti òwúrọ̀ yìí, Olúwa ẹ jẹ́ kó jíṣẹ́ tààràn. Iṣẹ́ tààràn náà ni pé òdodo ló ń gbórílẹ̀-èdè lékè. Ẹ̀ṣẹ̀ ni ẹ̀gàn orílẹ̀-èdè. Olúwa iṣẹ́ tààràn náà ni pé kó mú ẹ̀ṣẹ̀ wa kúrò. Kí a lè ronú dáadáa pé ẹ̀ṣẹ̀ ò dáa. Ká lè ronú ọkàn wa dáadáa. Ká lè kọ ẹ̀ṣẹ̀ wa sílẹ̀. Kí orílẹ̀-èdè wa kó bá lè lékè bíi ti àtẹ̀yìnwá. Olúwa ràn wá lọ́wọ́ láti ṣe bẹ́ẹ̀. Olúwa ràn wá lọ́wọ́ láti ṣe bẹ́ẹ̀. Olúwa ràn wá lọ́wọ́ láti ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń lọ lórílẹ̀-èdè yìí, Olúwa wọnú àwọn ènìyàn wọ̀nyí tó ń dá àwọn ẹ̀ṣẹ̀ yìí, kán lè ju ẹ̀ṣẹ̀ náà sílẹ̀, káwọn náà lè jẹ́ olódodo níwájú ẹ̀yin Ọlọ́run. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.